Láti orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá, ẹ̀yin ni iyọ̀ ayé, iyọ̀ ni ẹ́ ní gbogbo ibi tó bá wà, ìwọ ni iyọ̀ ibẹ̀. Iyọ̀ máa ń jẹ́ kí nǹkan dùn ni, iyọ̀ máa ń fa àǹfààní fún nǹkan ni. Kò sóúnjẹ tó máa wá kẹ́ ẹ̀ bá ti fi iyọ̀ sí oúnjẹ, ẹ̀ ní mọ̀ bó ṣe dùn tó. Níbi iṣẹ́ ìwọ ni iyọ̀ ibẹ̀. Ní ọ̀rọ̀ tó bá sọ, ó láti gbé ibi iṣẹ́ ẹ̀ ga. Kí ọ̀rọ̀ bá jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ iyọ̀, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìgbéga, ọ̀rọ̀ tó bá sọ táwọn yẹn máa kan sára sẹ́ ló yẹ kó máa jáde lẹ́nu ẹ̀. Nínú ilé tó ń gbé, ní àdúgbò tó wà, ìwọ ni iyọ̀ ibẹ̀. Ìwọ ló máa, ohun tí wọ́n bá mọ̀ ń ṣe, ìwọ ló máa kọ́ wọn ṣe máa ṣe, ìwọ ló máa fún wọn ní ọgbọ́n. Ìwọ ni iyọ̀ ayé. Mọ́ tẹ̀lé àwọn kèfèrí láti ṣe ohun tí ò dáa. Bí ìwọ bó bá ṣe ń ṣe nǹkan, ó láti yàtọ̀ because ìwọ ni iyọ̀. Nítorí pé ìwọ ni iyọ̀, ó ní láti yàtọ̀ sáwọn yòókù. Iyọ̀ máa ń jẹ́ kí nǹkan lójútu ni. Iyọ̀ máa ń jẹ́ kí àrùn bá tẹ̀ wọ́n, nǹkan kan bá fi iyọ̀ sí, ohun tí wọ́n bá fi iyọ̀ sí ẹ kò ní bàjẹ́. Iyọ̀ yín ba nǹkan jẹ́. Iyọ̀ máa ń tún nǹkan ṣe ni. Agbára àti tún nǹkan ṣe, agbára tí o fi máa tún nǹkan ṣe. Ohun tó bá bàjẹ́, ọgbọ́n láti tún ṣe, kí ọ̀run kó gbé wọ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí ní gbogbo ọ̀nà ẹ, ìwọ ni iyọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.